إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله تعالى من شرور أنفسنا ومن سيئات أعمالنا إنه من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدًا عبده ورسوله صلى الله عليه وعلى آله وصحبه والتابعين لهم بإحسان إلى يوم الدين أما بعد فإن أصدق الحديث كلام الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم شر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار فالعياذ بالله سبحانه وتعالى ليتي يتوقف الله أشي الصلاة فمن النبي محمد صلى الله عليه وسلم لا دا صلاتنا كبا وليل النبي أتي وصحابة أتي وقوى وينت وبتل لنا وتشلى محمد صلى الله عليه وسلم تجيو في ما دي يجيبين دي القيامة اللهم علمنا ما ينفعنا وانفعنا بما علمتنا وزدنا علما اللهم علمنا ما ينفعنا وانفعنا بما علمتنا وزدنا علما اللهم لا علم لنا إلا ما علمتنا فزدنا علما اللهم إنا نسألك علما لا ينسى اللهم ربنا زدنا علما اللهم إنا نسألك علما نافعا ورزقا طيبا وعملا متقبلا وشفاء من كل داء اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى أما تسواج بإذن الله تعالى إنه علي المنظومة الحائية لأبي بكر ابن عبدي ابن أبي داود السجستاني عليه رحمة الله الله ما شاء الله كوا الله قصبا وجوا بيتي أدي أناني روني با القدر روني با الماذا القدر يبين لنا ياتي ما تسوى جلوني نبي إذن الله أتي لورو القدر أتي توسو باكوما يوبا ولا سيكوتي awamela wa subhanahu wa ta'ala yiti ki se tonna uta nabi ni noro olon da ku majo tenu wajade oro ifenu adawo ni fun afa tin ba on soro ti waje pe ifenu re oni ofin so olon da ku oro wa olo ma sha ba wa gbe jina ku ninu ifenu ko si gbe ifenu na jina ku ninu oro wa وقال الله قال الله قال رسوله قال الصحابة انبيتي وابن كان بيتوتي افاتن شوفوا وقي وبالقدر لمقدور ايقن فانه دعامة هذا الدين والدين افيح فيكي كبر طيب وبالقدر المقدور أيقن فإنه دعامة عقد الدين والدين أفيح أفاني القدر نتقن قدر طلب الله سبحانه وتعالى تقدر لولي ببوما النبي آدم أيقن يقول الله ما داجون بارد جودة ولوجوبين تقن القدر بس يقول بقدر فإنه tori qadar ta ni ogba yi di amatu aqd ad-din oni opo kan ta ma nta kopo esin le lori ni fa huwa rukunun min arkan al-iman rukunun min arkan al-iman atwa so die fun ra wa ni pare
adẹ̀tú sọ díẹ̀ fúnra wa fìlẹ̀ òṣùbọ̀ ìlmáàdé nípa bí ìṣìná ṣe wọlé sára àwọn kanú àwọn táwọn náà kọ́kọ́ pera wọn mùsùlùmí àmọ́ ńgbà tán bá àìmọ̀kan wọn dé àwọn abá débi nǹkan àlùkọ́dà kí lápòpọ̀ wọn asfalmaliki alukọdariya alimada alukọdariya ọlọmọsinmi àti ẹni kan nù wọn àwọn alukọdariya látara orí wọn yìí àwọn sọ̀hábí anabiwa muhammad sallallahu alayhi wa sallam àwọn gangan náà wọ́n pè wọ́n kẹfìrí náà pé bó lọ sí lọ gba ọlọ́run ọba gbọ́ tó wà nígbà kọdà torí pé nínú arkanul iman o ní al imanu bil qadar o dẹ káwọn sahaba tí wọn bẹ láyé jọ tí àwọn wọnyí gbèrò rí i dé makafara o ka abdullahi bin umar muhammadu abdul abbas wa abi hurayra ta radiyallahu ta'ala anhu wa sahaba tajma'i àtàwọn ìlú mìíràn náà sahaba tí wọn rí pé ìlànà táwọn eléyìí ń tọ yìí ìlànà tí ó kù díẹ nínú àwọn ẹgbẹ́ tó wá gbà orí nǹkan lọ́kọ́dà à ń pa àwọn kan náà ní àwọn alimọ̀tẹ́sílà kí ló gbé ìgbọ́ ẹgbẹ̀rẹ̀ kan sí alimọ̀tẹ́sílà àwọn tá a pè ní àwọn alimọ̀tẹ́sílà minalfiroki alihalika inú àwọn ẹjọ́ 72 tí yóò parun out of 73 tá a nábi lálẹ́ òmùmá yóò pẹ́ sí àwọn kan nínú wọn làwọn alimọ̀tẹ́sílà yìí náà àwọn àdé àwọn alimọ̀tẹ́sílà oníbidi àlàwọn náà kí lápò wọn jẹ́ máa ọlọ́mọṣíwá nìkan nínú wọn wọn ní nǹkan kan tó gbé kalẹ̀ tá ń pè ní al-usulul khamsa kí ni mo gbé ẹgbẹ́ kéwù al-usulul khamsa hadhihi al-usulul khamsa àwọn usulu márààrún yìí òun ní táwọn mọ̀tẹ́sílà dúró lórí òun làwọn sì gbà póun lẹ̀sìn ọlọ́run kódà òun náà tún ní gbogbo mùsùlùmí náà gbọdọ̀ wọn fi sílọ àwọn usulu yìí sì rè yíyá tọ́lá ìsinà ní ọlọ́run ní sì wá lọ́nà o nínú àwọn usulu wọn máa wọ́pọ̀ tí wọ́n sọ gbogbo ẹ̀ wọ́pọ̀ tó dá lọ́gbọ̀n gbọ́ ní wọ́n pè kan ní at-tawhid kí ni mo gbé ìwọ ọmọ tawhid àbọ̀ ọmọ tawhid tawhid tí wọ́n mọ̀ ní ká sọ ọlọ́run ọba lọ́kàn ṣoṣo níbi ẹ̀tọ́ rẹ̀ sọ ìyẹn nǹkan ní tawhid lọ́dọ̀ tí wọ́n àwọn máa mú ọkọ tó dá wọ́n fi sọ nǹkan tí yóò ṣe kí ni tí ó dá wọ́n mú orúkọ tó dá wọ́n fi sọ nǹkan tí kò dá ìpìlẹ̀ àkọ́kọ́ nù alimada at-tawhid الأصل الثاني عندهم العدل الماذا؟ العدل بالعين العدل قل لي ملو كنا تما العدل دي دي أبي وما انتا وكين دي دي لولو ونسي ألا كتا الأمر بالمعروف والنهي عن المنكر الأمر بالمعروف والنهي عن المنكر الامر بالمعروف والنهي عن المنكر ودي بلو ودمتا الا كاري عندهم انفاذ الوعيد انبو انفاذ الوعيد ودي بلو اوكملو با اوكي اوكي yẹn ìkaàrún ìkaàrún yẹn wá ní alimanzilatu bẹ́yìn náà alimanzilata yìí alimada alimanzilatu bẹ́yìn náà alimanzilata yìí ilé iṣẹ́ àti mẹ́kẹ̀ta bẹ̀sẹ̀ owó kan kankanlá rẹ̀ hàn kíni wí vẹ́ṣẹ̀ pẹ́ẹ́n tayib hadhi al-usul o ti di melo bayi jama maru kila kala koko at-tawhid elekeji al-adl elekeeta al-amru bil ma'ruf wa an-nahyu 'anil munkar ma sha Allah elekeeri
إنفاذ الوعيد إلى كانوا المنزلة بين المنزلتين. المعتزلة أغاني التوحيد لدو تاوى أوني كبو بو يروين طولو وبا في روين يارانة إنوى القرآن تو يكبو دو بافي كي إنتو توما سيني روين وبرو في روين يولو تو باتي في روين يولو فأنت مشركون كافر فأنت مشركون كافر أو فأنت كافر. رب الله سبحانه وتعالى سبحانه القرآن قل تبارك الذي بيده الملك قل أبا تشكي على البركة أبا نتداني البركة أبا تشكي بيده الملك أوريني قطب بكوا أولا لو تباتين في أوروني اللون بيباتون فلون أبا جو إداريني فأنت كافر لاتوا لسي اللون أبا ليو كان شكوك اللو ìtumọ̀ rẹ̀ ni pé kò jọ ẹ̀dá làwọn sì fẹ́ lọ wà adákátà adádọ́là adákátà wà hádá dọ́là bàlá hádá ìbídà ìbídà tó ní wà dọ́là àlá ọlọ́run ọba subhanahu wa ta'ala ló fọwọ́ ròyìn ara rẹ̀ ọlọ́run ọba fi ọ̀rọ̀ sísọ ó fi ròyìn ara rẹ̀ al-mu'tazila àwọn dọ́tọ̀ bá jọ ọlọ́run ọba máa ń sọ̀rọ̀ antakafir kẹfẹ́ ni ọ́nà nítorí ẹ̀dá ọlọ́run ni máa ń sọ̀rọ̀ tó bá ti wá lọ́lọ́run náà máa ń sọ̀rọ̀ àti kó sì ń kanú kó bá lè jólùgbàgbó òdodo àfikọ́ nígbàgbọ́ pé ọlọ́run ọba kìí ṣe kí ni adamana tawhid indahu adamana tawhid indahu albayan wadi ọlọ́run Allah subhanahu wa ta'ala ó sì sọ fún wa pé òun sọ̀rọ̀ ọlọ́run ọba ni wàkẹ́lẹ́mọ lọ́ọ̀hún músà tẹ̀kìlìmà ọlọ́run níbi ọlọ́run ọba bá músà sọ̀rọ̀ ní ti kábání sọ̀rọ̀ tí músà ń gbọ́ ohun ọlọ́run tó tún wá ń fún allah subhanahu wa ta'ala náà ní ìsìn allah náà sì ń gbóhun tiẹ̀ náà albayá àdúrà rẹ̀ tẹ́yì adúgbòn máa nílà ọ̀hún à ní pẹ́ńbẹ́ ọlọ́run ẹlẹ́ẹ̀kejì wá ní kílápọ̀ ẹlẹ́ẹ̀kejì العدل ما المقصود بالعدل عنده ديده اني نو غباغو اوان ني بي اوغبودو غبا نكان كان تي نجي ديده لودو الله كيني ديده الله ديده لودو تو الله ني بي غباپو لوهون اوغبا او كادارا نكان كان غباپو لوهون ابو سي كيني او كادارا نكان تو با في ديده لودو لوهون اوغبا كادارا نكان كان in to so yen ohun so polohun oba subhanahu wa ta'ala alabusi o pe olohun lo ni kini alabusi lo pe olohun bo le se robe irori to ko ba awon ko dari ya gangan oluwa ko ba wona awon ni di ni pe bo le yen se ma so pe olohun oba da eleyi olohun le to da eleyi na òun náà ló dáhùn méjèèjì o ìyá eléyìí lóyún rẹ fóṣù mẹsàn ìyá eléyìí náà sì lóyún rẹ fóṣù mélòó fóṣù mẹsàn tọyì ó wá ní kélé yìí ó máa lówó ó wá ní kélé yìí kó máa ní kíní kó máa lówó lẹyìn kó ní kélé yìí kó máa lówó ó tún wá ní kó tún máa bímọ eléyìí sì rí òun náà ó wà lé ayé ni òun ò rí ọmọ bí eléyìí tó ní kó lówó tó ní kó bímọ ó tún wá ní kó máa rí àwo fẹ tó bá tuntun bẹ fẹlẹ kejì ó tún rí fẹ ó tún bẹ fẹlẹ kẹta ó tún rí fẹ eléyìí tí ò lówó tí ò bímọ ó tún bẹ fẹ yàwó mi kò rí fẹ èyí tó tún ní gan èyí ò tún lọmọ lọwọ ayé tí ni o ayé eléyìí ò báláǹsì ayé eléyìí dẹ lọ dáadáa ẹ wá lọwọ ọba ló kádàrà méjèèjì alíbẹ ni ọlábùsí lẹfẹ ni lẹfọ náà mìwà ẹ irú rí ẹnìkan ò ní ronú bẹ́ẹ̀ afẹ́ni tí ò bá mọ bọ́lọ́wọ́n bá ti tó wà máa kọ́dọ̀rọ̀ lọ́ha hakakadiri ẹni bá mọ bọ́lọ́wọ́n bá ti tó ni kò ní ronú ní ronú ìrònú tó kú díẹ̀ tọpọlọ kú díẹ̀ mẹ́yì lè máa bá a sọ pé lọ́sẹ̀ tó kọjá fún alápèjúwe kan ayé bẹ́ẹ̀ kọ́ ni ṣe é rántí pa fún alápèjúwe k
تلا كو بيت مو الله سد كو دا ها تفضل ايوا انتو لي باتا كو باتا تو وارا او لو في لا باتا ايوا كو او وا ني باتا ني 10 او ني باتا بي 7 او ني باتا بي 5 o wa ma ma bata kan pe bata ile slippers ninu toilet ni kan ma ti ma wo o de ko bata ile sinu toilet o tun bata mi bata ile ibi se ni kan ni ma ti ma wo o le je weather ni o le je bricklayer ti mo fi rutunu gbo fi rutunu ama mi mi to ro fo o di na bata mi lo o tun bata mi e bata ile ti ma ti me ma lo o di e bi bata yi ni ma ma wo o tun bata mi bata ile ti ma fe lodo awon loba loba o ni mama se kini o ni mama wo o wa pin o pin o pin o pin ejo eni to ku bata kan ti o mo wo lodo awon loba loba o mu bata kan yo mo wo lodo awon ebi apale lo fun bata yi ni ababuku ha bata to wa mu lo si inu toilet pe inu toilet ni kan lohun ti ma wo apale lo se fun ni ababuku bata ti ma wo ni bi ise abe ko block abe rugi apale lo se fun bata yen ni ababuku ha sabo si le ni e salabo si le ni ran e down ko salabo si le ma da olodi kan e o de lo nkan re ko je je kini so only freedom lati lo nkan re bo se ah ah to ba ti wa je ko le lo bata re bo se wu tori ko wu lo fowo ra bata o nko lo da bata o ki lo kan se ejo ki lo de to lohun lo wa le se bo se wu lori awon eda re to se pe owo ko lo lohun o ba fi ra wa ohun lo da wa fun ra ra re sabo si olorun ba wa se to ba ni kene ko ma dudu kene ko ma pupa sabo si ni oni kene ko ma ga oni kene ko ma kuru sabo si ni oni kene ko ma lowo oni kene ko ma ni sabo si ni oni kene ko ma bi ma oni kene ko ma bi sabo si ni be se leni to ni bata se n to wu lori bata re olorun oba wa na se n to wu lori awon eda re fabil qadaril maqdur asluna azim muti lodo won adada lesin eleke tawani al amru bil ma'ruf wan nahyu anil munkar al amru bil ma'ruf wan nahyu anil munkar al amru bil ma'ruf oni ka pase dada an nahyu anil munkar oni ka ko iwa baje bo ti manu abi be ko bo ti manu abi be ko tayi amangba ta won mo tesi la utu ti won ituma al amru bil ma'ruf wan nahy an al munkar kun al khuruj ala al hukam al madha ituma le lodo won ni pe egbogun ti awon olori al khuruj ala al hukam utu egbogun ta da ni awon olori ituma al amru bil ma'ruf wan nahy an al munkar adwa pe kan ni infadul wa'id sah infadul wa'id ni pe eni to ba dese idajo pe yo wona al wa'id ni jiya olorun oba allah subhanahu wa ta'ala kan ni gbagbo pe ijiya olorun ni lati ani lati mu lo ani lati mu wa si imose ama lodo ti won so omo tun ma re ituma infadul wa'id ni pe takhlidul usati finnar takhlidul usati finnar wani
gbogbo ẹni tó bá ilé dẹ́sẹ̀ tó wá kú sórí rẹ̀ ó ṣe ìsìná kú ọmọ tí ó jalè wá túgbà tó fi kú lórí ẹ̀ wọ́n nílò ẹni máa tó bá díjọ́ gbé ìdàlú kẹyàmọ̀ ìyẹ́ ìdẹ́kọ̀ọ́lò náà rọ̀ iná ni ó wọ́ wọ́n tó bá ti kọ̀ọ̀kan ní wọ́n lásán xɔlidan mɔxɔladan fiha gbére ni ó ṣe nuna gbére ni ó ṣe kíni ìpè ọ̀la kó dẹ̀jẹ̀ lẹ́sẹ̀ nílá àwọn àdùsùn náà ti wọlé jọba àwọn ìtẹ wí kó bá òfin ọkọ bọ́rọ̀ alukoro ánì mu kò sì bọ́rọ̀ anabu muhammadu sallallahu alaihi wa sallam torí pé tọ́lá wọn bá sọ fún wa alukoro ánì ni pé inna allaha la yakufiru an yushraka bihi wa yakufiru ma duna dhalika liman yasha tajdaju ọlọ́wọ́ bá kọ̀ ní forí jiyàn bí ká bá wúrogún ibẹ̀ wù àmọ́ ma duna dhalika ìtọ́ bá ti yàtọ̀ sáà bá wúrogún tó ti kéré sí èèyàn ṣe ìsìnà àmọ́tí àǹtàtẹ́tẹ́ àjẹ́ gbogbooru àwọn yìí ẹsẹ̀ ni àjẹ́ gbogbooru àwọn yìí kíra péjọ mọ́ ẹsẹ̀ ni ẹni bá kú sídi ẹsẹ̀ a ní sọ pé yóò ṣe gbére nínú kíni ẹni bá kú sídi ẹsẹ̀ náà ti ní wàyẹ́gùn fèrò màá dúnà dàlíkà ni màá yàn ṣá agbàkọ ẹni bá kú sídi ẹsẹ̀ oníṣìnà ọmọtí olè onítẹ́tẹ́ apààyàn ètò ni gbogbooru àwọn ẹsẹ̀ bẹ́ẹ̀ àwọn èèyàn ò mọ̀ bẹ́ẹ̀ tààtàlìmọ̀ṣì à kí ni mo gbé kí ni mo tààtàlìmọ̀ṣì à wọ́n bẹ lábẹ́ tọ́lọ̀ bá fẹ́ tó bá fẹ́ yóò fi yà jẹ́ wọn tó bá fẹ́ ó lè foríjì o tó ló ti ní wàyẹ́ kó fi rùmọ̀ dúnà dàlíkà ní màá nìyànjú bó sọ fún wa pé òun ó jẹ lẹ́sẹ̀ níyà òun ó jọ mùtí níyà òun náà ló sọ bẹ́ẹ̀ òun ló tún wá ní wàyẹ́ kó fi rùmọ̀ dúnà dàlíkà ní màá nìyànjú sọ àgbà pétọ méjèèjì ló lè ṣe ewo ni yóò wá ṣe bẹ́ẹ̀ àwọn oníbàámú kan torá àmọ́ kí ni yóò ṣe tó bá dìjọ́ náà èyí tó ti sọ tóun ó ṣe àti bá mú tó lóun ó mú ẹyọ kan náà ló fún wa mẹ kí ni ẹyọ kan iná lọ́ha láàyè kò fi rù á ń ṣòro jàbẹ́ olóhùn ò ní forí jí ẹni tó bá bóun worògùn ẹyọ kan ló fún wa mẹ ẹyọ kan náà láàmú àmọ́ wàyẹ́ kò fi rù máa dúnà dàlíkà òun máa ń forí tó bá ti yàtọ̀ sẹ́bọ̀ jìyàn àmọ́ kì í ṣe gbogbo yẹn o lè máa ń fẹni tó ń bá fẹ́ tọ́ ìpájà ẹsẹ̀ fẹ́ni tó bá fẹ́ ni ẹnìkan wá jẹ́ lẹ́sẹ̀ orí ẹsẹ̀ yìí ló wá kú sí àǹjá wa wá mọ kí ọlọ́run ó ṣe fún àmọ́ bóyá ìyá ni ó fi jẹ́ ni àbí àfọ̀dọ́jì ni ó ṣe fún másìgbà yìí pọ́lọ́wọ́ báyìí náà lọ sọ fún wa pé nabẹ ibadi ani analogo furu rahi wa ana azabi wala azabu ali ọlọrun ni ẹ sọ fún àwọn ẹrú mi ani pẹmi olúwa wọn analogo furu rahi èmi lọba tí ma ń forí jiyàn tí tún wa ma ń kẹyàn wa ana azabi ẹ tún bá ń sọ báwọn ẹrú mi pé ìyá èmi ọlọrun wala azabu ali ìyá tí ma ń roni lára tí ma ń tari lára ni méjèèjì ló fi ròyìn ara rẹ ibo ni yóò wá bá lágbájá tó ṣe ṣìnà pàdé mẹ ṣé kí nu àmọ àmọ àwọn wọnú rẹ pé ee ọlọrun ló mú o jẹ oníṣìnà òun ó jẹ níyà lẹkìn náà lọrọ tẹsílà àwọn nírọ sẹnu kó ti dẹsẹ ní iná ní tààrà ó ṣe ṣìnà iná ní tààrà ó mu tí iná ní tààrà ó ṣe bíjà iná ni tààrà ẹni tẹ́ ẹ sọ pé iná ni tààrà ò lẹni tó bá kú tí ò tú bá kú nínú ẹ̀bọ onítọ́lọ́wọ́ bá sọ àlùbáyà àná àdá ó di mélòó báyìí jàmbá mélòó ló kù èwo ló kù mbẹ alìmọ̀nzílá tó bẹ́ẹ̀ ni alìmọ̀nzílá tẹ ẹ̀ńdà alìmọ̀nzílá tẹ zìlá ìtí mo ọ̀tẹ́sílá gbá pẹ̀lú alìmọ̀nzílá tó bẹ́ẹ̀ ni alìmọ̀nzílá tẹ yìí ò ní pé ẹlẹ́sẹ̀ tá a wá níná ní owó ọ̀la lókè àmà yìí kí wá ní ìdájọ́ rẹ̀ ní ayé kódà ìgbà tẹ́ ẹ sọ pé ẹ lè pé ní amín ẹ sọ pé ọmọ náà nìyí kódà ṣé láyé ṣé káfíìnì wá ní àwọn nírọ àwọn ò lè pe kẹfìrì torí kó wù wá kẹfìrì
to a se pe muslimi nu gba mu'mini ni ah ah awon o tun le pe mu'mini toro ti wa ese kila wa pe ani o wa fi manzilatin bainal manzilatin o wa fi manzilatin bainal manzilatin bi en to ka sele ni pe o wa laarin bejiji o wa laarin ije muslimi ati aarin ije kifiri se munafiki wa ni ke se bi ti munafiki akila wa peru yo seria o ni ru kan to ri bayi seria o ni manzila be na kini inu manzila te ikana ni o je oni wa ni to muslimi ni o ama ehan na muslimi ni muslimi ni o ama ko depo giga ti muslimi ma nde o ti depo al iman ko de ti depo al ihsan ama nu ma ko depo al kini al islam ama o mu'tazila awon awon be fi islam ni ro yen tori pe ngbese tori pe se zina tori pe muti tori pe jali tori pe tatete tori pe paya awon ka gba wa kaba'ir dhunub tori pe paro to as-sahih ni pe odo awon ahlu sunnah wal jamaa ti eyin o ba ti wa to le so de kefiri kini o si ma je muslimi na at least yo je muslim ele ma le fi ro yen pe ah ora muslim to je mu'minu ni ah ele o ni mu'minu o abi ah muhsinu ni ah ele yi si muhsinu al bayan wadah al bayan wadah ola ma sa foro re ma sa fi yen ko kan mo la wa lo ta ti bo ni pe in ta wo qadari an sojo si tala alpe ko sin tin je alqadar awon to tun wi be o na tun lawon almu'tazila abe asulu wo lo wa ninu usulu won al'adl ori al'adl yodo ti won ni pe inkaru alqadar inkaru ama wo gaga bi muslimi to fe je ahlu sunnati wal jamaa iwa wa bil qadari al maqduri ayqin والدين أفتح إعامة عبد الدين لا بيه مسألة هنا أروكا وان بنا تافك بيه ولا بيه أروكا دار أما بروكا تي ومنوي بيبي القدر سر الله في خلقه القدر سر الله في خلقه ani ta npe ni qadaru sirullah asiri olorun ni asiri wo fi khalqihi asiri olorun lara awon eda re ni qadar hada al kalam qaso pe al qadaru sirullah bi qadara asiri olorun ni qala al imam tahawi qala al imam at tahawi rahimahullah rahmatan wasa ninu al aqidatu tahawiyyah الإمام الطحاوي وويب القدر سر الله سر الله في خلقه بكنا ابن أبي العز الحنفي ابن ماذا ابن أبي العز الحنفي أنت كن ابن أبي العز الحنفي ولا تشرح العقيدة الطحاوية العقيدة الطحاوية كما هو a mejeji si afa ikan lo ikan tele o ona jisira o at-tahawi ohun ti lo li aye lati al-qarnu thalith al-qarnu al-thalith nin ka bi the first 300 years in islam ibn abi al-izz al-hanafi alayhi rahmatullah ohun ti se wa lo li aye ni al-qarnu thamin al-madha القرن الثامن سنتوري لك جو لا ري اهو ميجي دي سنتوري ميلو ني بلا ني مارو سنتوري كو كان دي انكو دو ميلو سينو 100 years او تو سبي بي 500 years ني بني اني او اما دو على الاقيره الطحاويه شرح ولو ني تو له تو نسه والجو او نا ني شرح
ابن ابي العز الحنفي عليه رحمه الله اللهم صل على كوان سبع طحاوي الامام الطحاوي اواني هو قصه بلوي امين ودوان ياتي بلوي بي القدر سر الله في خلقه amawo yamin na man le ma won to saaju won ko da won le le ma won sahaba eni to be ri le ma na sahaba on ali ibn abi talib radiyallahu ta'ala an ali ibn abi talib radiyallahu ta'ala an je pe oro ni ko daju ko fese mule dodo ali ibn abi talib radiyallahu an اما ابن ابي العز الحنفي انه شرح العقيده التحاويه او ان سبع لسود علي به وجاء بلا ترى به او الشيعه الشنيعة شنعهم الله اما بعد مره ما بي تو با دي به اجي بي علي لو سورو بي القدر سر الله اتو اجي بي علي نيكان لو تو وا ما سي الله او نيكان لو ما باكدا بارا كده يبقى بوتاد سبحانك هذا بهتان عظيم انك قول ما قدر الله سبحانه وتعالى انك قوم بوتي كو اما لو دي غلو يي اغبدو باكيسي كان تباني القدر سر الله في خلقه باسير الله ني لوري اوان دار سي توما ني با اغبدو وادي با قدر ايتوما ركم ايتوما ركم اودا taba ni pe tumo re ko de ka ma wa di kadara ajas gali wa di pa kadar ani ben okay taba le wa di pa kadar se ale wa di e de ni extent taba le wa ni la ta le wa di e koja bi to polo wa to ba le se kini to ba le gbe nu e ki lo jori be ni pe awon yen ma be lo wa nabu muhammad sallallahu alaihi wasallam ni ko ro kadar ayu e ko injo anabi so fun wa pe olorun oba ti ko awon ma na olorun oba ti ko awon ma awon sa bi pada beere ni poro kadaru ni eh ki la wa sise si ka le ko gbara le oro yi ka le la ma sise mo anabi ni ro i'mal e ma sise o fa kullun muyassarun lima khuliqa pe ta ba tori e da e ta da tori na ise omo na di omo olorun e ta si da fa ni janna ise kini omo olorun ise omo al janna alon da kuma bi shal janaro alon ko ma fi se na ko ma fi ro alon so ibo la nlo la nbo ni pe ise wadi ni pa qadar a fe wadi ru awon alaye dan si la da ro ni si awon kan ta ko qadar alaye ri won wa so bayi alaye ri won wa wi bayi alaye gbo ru eleyi ko si lai fi ki won wadi ma pare e gbe ko wa so fo ko si je qadar wa ni ah emi o fe da si o la wo ro so ro pare ah iro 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 ogbo ro fi ma ni le bi ahlul qur'ani ma so bayi annabi muhammad sallallahu alaihi wasallam sikini o ma so bayi alqur'ani man wa kullu shay'in indahu bi miqdar o ma qadara man bo wa ni o si wa ni ko sin tin je qadar a pa ki se ni bil ilm bal wara ima elo la ki la gbe jama bal wara ima so ni bi oro ima fe je ki mo yi elomi ko si lai fi ka juwe nitin je qadar fawe aman bolo bodo kenu wonu qadar awon bi kan wa ta gbodo kenu wonu qadar je pe idha dhukira al qadaru fa amsiku idha dhukira al qadaru fa madha fa amsiku tan ba fi le tin soro pa qadar be iwo ma agbenu le dake kini ro ni ro ta wi ko fe ma wadi pe oke mo ti gba lo to polon lo qadara pe lagbaja lo olode kadara pe lagbaja ohun o se kini ohun lo bo ti mo wa be wadi si ni pe why to se wa kadara owo mi le to wa se ni ohun kadara owo mo ile ibi to be ma lo yen o fe ma lo bi n to lohun o ba se bo se wu bi igba to be ma question be pe why ti kan se wu e de fun wo na la pejuwe ya para si bi oro patata ni le mo ra bàtà púpọ̀ mo kó kan sínú toilet ní sì mo ní bàtà tó ẹ pinnu toilet mi ló wà permanently mo ní bàtà tó pé bá ti fẹ́ lọ mọ́ trọ́sà òun mọ́ ṣe kí ni òun mọ́ wọ̀ pé eléyìí inú dọ́ọ̀sì láwùkú lọ bá ti kó crocs mi ṣẹṣẹ ó dìbò mọ́ trọ́sà ya gbogbo ẹ ti wáá fẹ́ lọ lẹ́kọ̀ọ́ láyé crocs ni mọ́ wọ̀ lọ là é bọ́ kalẹ̀ níwà mọ́ wọ àwọn míì mọ́ wọ̀ lọ tí má ti wáá fẹ́ lọ yẹn ó tún ọgbọ́n mo ń lọ
o ga be lo ri awon family ni o need mura kan lo titi o ya bi oye a bo bo lo a aba bola meri ti no bu lo ni wa ri awon o mo le tori e lo ja lo ri wa bata mi alwayanu ada now here come I ask for me pe but why they say wa ko ba tele isinu toilet the simple answer ni pe nkan to wu mi ni yen ayo e ko then e ba lo foda pe why to se wa je pe n to wu yin ni kele yi wa ninu toilet e ti koja yi da bi o mo koja yi re laami awe da se da ni o ni ah you know omode lo pe mi ni o si mo tun bi mi ke why ti kan ti wu mi ta in to ki ko wu mi ni amu lo la mi ni olohun da mi lo la re pe mo ra ile fun toilet mo ra ile fun mo lo ni ki mo ra ile fun mo lo ki bo walillahi almasalul a'la akoju olohun ba subhanahu wa ta'ala o wa gaju ta so yo so to ba ti wa je pa le question e da lori nkan re to je pe ohun lo fowo ara re ra inja wa le question olohun ba allah subhanahu wa ta'ala lori ko se de kan lo kun ni o se de kan lo bere ko ma lo question lo pe olohun wa e to si wa da mi ni okunrin ah dakun aburu o lo wa mi ko da mi lokunrin bo se wunu o de tun ri abdullah kilo fatima kan le o se fatima ni obirin in to wu lo se fatima eni ko ni question yen tori e lo bi aske ni bi agbegbe yen ko leto anybody o wonu kodaru me ma wonu kodaru me ma wonu kila gbe ma wonu kodaru me a godo wonu kodaru ni bi in to wu olohun to de se bo se bo ka lo be wa di pe eri wo lo ni ka gba kodaru bo oro mo ni yo eni ko fe gba kodaru bo fe je won pe to ba ti gba kodaru bo di ka fi ni o oro mo ni yen gbogbo ru awon eleyi o si life ka kenu bo be amabula godo kenu bo oni awon tolohun oba wa mama to se bo se wu tori pe be yen imo mi ni o gbe abi ma wa gbe ni nfa tara wa gan ima wa o gbe wa ri nkan mi lomi wa kan like aso mi na wa aso to ni to ba be ko wa ko se like alo mo kan iwo ko le salaye ara te wi ke lo mu like yet iya le bi ma ma mo mefa mewa wa kan de de like omo kan na omo to bi ki lo de o wa na mo kan like omo yin na ninu awon omo le ki o niru ebe ninu awon omo ise re o niru ebe koda koda ta ba le yawo meji meta meri lo mo beere ninu awon yawo wa kan like ni ya mo kan sa like e o le mo na awon yawo le mere abi yawo le mere tabi yawo le mejeji o le je pe o ngan ni o find la ni o je gbogbo to ba ni ma o pe ki alaji wa ni lara ni o je jo yen gidi o na kan lori ge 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 o wa wa ah je je te lori yen gan o la dun be ha kada so to me ni yen yen ja tu o ja tu fo la ko ju mi o na ruh الله والله سبحانه وتعالى يسالونك عن ويسالونك عن الروح الى النبي وما بيلو ري نيبا بي امي تا فين لولي اي امي تو جي كو ني اشيري ايبلاي وا كي ني جبه الله ني النبي كان داون لون تي بي قول الروح من امر ربي انت جي امي يي گگن تو جي لايف گگن اشي اولون اوبا كان ني وما اوتيتم من العلم الا قليلا اذا كان يما ري يما الله ني دي لي مي الله با فون يين به هو نو امي تان سو يي سي اني تا مان بي لو كولا ني وا اون لي تي امي با تي كو ني ارا شو وا متا لا با سي ني بي مي اجي سي وا واي تان با دا وا دوغولے او سي ان تو با تان با بي ني اغبا سو جي اون لايي ko wa se sojiri fun gbogbo wa leyo kokan e wa ni in tan pe ni emi yen ko yo jade wa so le liyo ha la o igba mi atwa ni ke ha eri de emi de ri kaakiri lara re abi emi de ri kaakiri ni so wa pe teje ba lo bayi am a le se eje tan ba sokun mo ibi tan sokun mo ibi eje le mo ri wa ni mo ayi we kon ni jama toy igba tan le mi saka ki lara e won a se sokun mo bi kan sokun mo bi kan le kai bi e mo di apa o albayan wa de isi a emi e ari
awon ni artificial intelligence awon ton se awon robot nkankan robot won ton se dakun so emi be la re o se mi aka computerize la so de pe ta ba tun computerize ta ko tun mo yi won gba mi ta ma ti computerize ke bayi ni ko mo lo ibe na ni o mo lo ta ba ile ti awon kini kan ta dopo lo re ru opo lo lo da fun nanu won le ni o mo lo bayi ko mo lo bayi won le lo go je wa ko da ni lori bo ko le mi ibi a plug e mo yen kan ti yo ko me o pari o se mi lara re bo e mi no wa lara ti gbo mo ni soro lowo ti mo so bayi gbogbo strength ti mo fi soro ti mo fi control mi ti mo ya pa ti mo yo ti mo ya yo ti mo yin bayi ti mo yo mo pe ti mo joko ti mo dide ti won na se gbo ton se gbogbo ta nse yen ki lo nsise re ruh ki wa ni emi lara wa ti soju o ba operate wa nisi won le gbe heart wa jade won le gbe heart jade eh down kidney wa won le gbe jade won le gbe jade ifun wa won le gbe jade won le gbe jade ki lo tun be nbe ama won le gbe jade won le gbe jade lung wa won le gbe jade won le gbe jade ahan wa won le gbe jade won le gbe jade edo won le gbe jade won le gbe jade awa mo bi o mi eniyan ni ororo aba loro ororo wa won le gbe jade aba le gbe jade gbogbo nkan to wa lara won le gbe jade ame so fun pe nje e le gbe emi jade wa yasalunaka anir ruh قل الروح من امر ربي وما اوتيتم من العلم الا قليلا امينو امي تا نسو يي سي ان تا وا تي اجو ان باي ني اي نيه اون غان لا لي ري او اون لا لي مو يي اون لا لي بو سي ري ان تو وا ري امي يان تي كو لا ري ايبو لو با كو با تو وا غبو اي غبا تمي يان وا كو تو ان كو امي يان پادا وا پاري سي بي ese o kan jade lati bi ese ni ibi kan lo kan gba jade ni abi bi awo abi bi iho tin be ni bi ara wa na dadere idan hada min amri man min amri rabbi wa yasalunaka an ruh qul ar ruh min amri rabbi wa ma utitum min al ilm illa qalila chori bawo mi niyan awon scientist won ti damo ara won ti be kan gba bi pe oro lemi de ye mo ja wa di e mo because ka na le ri se ni enikan ko ni mo ku mo won en to ba kan ti ku wa emi en na sa to ku lara re eh o ye kan ti awon ni artificial intelligence eh wa re mi se lati jo ijo yi ama artificial awon na pe ki na pe artificial ki la divisia panda lo pe be ta towo da man made ah totori olorun ba o totori olorun ba o no just awon nkan yi o ye ka mo je ko mo le wa ni kun ni gbagbo ni pa be ko le se in la ho ayatu tadallu ala فَفِي كُلِّ شَيْءٍ لَهُ آيَةٌ تَدُلُّ عَلَى أَنَّهُ وَاحِدٌ تَدُلُّ عَلَى أَنَّهُ وَاحِدٌ شوف انا امينيس سي مو دوكو يي لمي تيمي ابي لمي تيمي يو نا لمي تي يو نا لمي تي يو نا لمي تي ki lo de ti emi ba ku o lara enikan laarin wa ko se wa bo sare lo mi kemi temi wa di meji o o ki lo de ta ba la fere enikan boya yawo wa boya omo wa boya mami wa boya dadi wa ki lo de ta le boro won ninu emi ti wa bi emi ti mo ti en lo to control ara yi je ya mami ni ni emi die ninu emi mi so ki mo pe emi mi ko mo sise fun apa mejeji mo so emi ti a mo sise fun apa mejeji ki n lo fun mami wa injo possible fabi gole je la o to tu olohun oba to pari se anna hul wahidu tadallu ala anna hul wahidu sori ba lohun se wa se oro emi ta le ri bi wa di e koja pa kan mo pe emi yi sa nbe tolohun control re kadhalika alqadar bi kadara ti rinu
olorun se nikan lowo yen o se nikan talika o se nikan lokunrin o se nikan lobinrin o se nikan len to garururu teyin pe lagoro o se nikan ni kini arara o tu arara gan tun si lole ju o tu wa se nikan ni danku danku ara wa ni ayo ego o se nikan ko ga ko kuru o se nikan o san ara bata to n go like ara re mo o se lomi o tinrin to n go like ara re mo o se lomi ko sara ko tinrin o fe ran ara re teyin na ba tori e mo appreciate re ki lo de to se se be o ti koja mo gbogbo wa o in to jo se be yen da gege bi ke wa yes alunaka anruh qul ruh min amri rabb hada sirru llahi bi khalqihi asiri to wo olorun ba ni bi e da re ni e ma wu lo be kan gba pe to to olorun oba o abe ni mo ti kadara gbogbo nkan o se le lowo ke yin kan le ke ko ni ke se le ni mani fa fi ko le se e la o njo ti yan ba ti wa loyi ibe yen lo fe mo kenu bo ninu oro koda yo so lo yo se ki mo gbe wa so lo koda wa to se ra re nisi ki wona kan di ko wa gbe re ka le pe ah o wa olorun se wa da mi le dududu ki mo se fo lo o ti be so lo lo nanu o fe so lo lo nanu to ba ti wo re pe wa ito se da ebe ohun lo ni e o dabi bata to ko si toilet ni ko na amo ki e kan wa mo bo ro pe why to why pe toilet lo wa ni ah why mo so mi pe why mi mo ra now ibi to de mi ni mo le ko ti mo ba ra si bata la so no iwo kan de ra bata ni iwo ko lo da bata ko de ni to ba lohun lohun se bata won ko lo da tori material to hun na lo ohun ko lo da te ba da gbogbo n te pada lo fi se bata kada si bi kan bo le pada da gbogbo pada si ase olorun allah subhanahu wa ta'ala fa fi kulli shay'in lahu lo bi ayes pe injo ta ba ti wa nso ron pa al qadar ma koja yi re ma se ki la ge o ma koja yi re ora du bi pe ah olorun allah subhanahu wa ta'ala o lo ni awon eda re ayo eko o lo si se nkan to wu lori awon eda re iwo imi awon awa wa le eda re ara to ba wa wu en to ni eda ni o fi eda re da ara to ba wu en to ni eda ni o se kini jama ni o fi eda re da so ara to ba wu olorun allah subhanahu wa ta'ala onu le fun lo le fi wo da lo le fi mi na da in to ba fe fi wa ro na lo le fi wa ro pe je ki to ba wu pelu bata re onu lo le fi bata se aso gan wo na onu na wa so ti wo na ni wo na mo o ti so awon kan aso kan di iwole kini iwo kini pe iwole lo pe o so pe iwole tun yato si inule ido pe nule na aso kan da tun ni yun na o o pe kan ni inule o ma fi yen nule o ma fi to mi ba da le o wa fi nu eh ido ti da le o wa fi se kini wa fi nu o ma to le ito omo o wa fi se kini wa fi nu o wa pe kan ni iwole iwole ni pe to ba kan fe wa lara ndi o kan fe wa nule o kan fe jade lasan sinu street ye ki lo pe iwole to ba tun lo bi ise oniru awon so pe aso ko lo bi ise niyan àwọn tó máa ń wọ̀ lọ bí iṣẹ́ yẹn tó bá lòdì ẹbí yá nǹkan lọ́wọ́ lọ́bẹ̀ ah pápá bá rí bẹ̀ tó bá tún wá nílé àná yá ọ̀tọ̀ tún ni tí wà tún lọ́ máa wọ̀ lọ ilé àná nínú àwọn aṣọ rẹ̀ yẹn ìwọ́n tún wá pè kan ní pé ìtẹ́lẹ̀ àpótí kí la pé sọrí ìtẹ́lẹ̀ àpótí yẹn lọ́dọ̀ yóò bá ní aṣọ tó special táwa mọ̀ lọ tọ́jú ẹ̀ pé ìgbà tá a tó máa lò ó ní táwọn occasion tó bá ṣe kí ni tó bá dé now njẹ anybody dey question e pe why to wan fori di aṣọ to fowo ra o de fi nule o wan fi nule wan pe ni nule aṣọ to fowo ra o wan fi kan o kan fi wo kini na o wan pe ni iwole o tun wa ma aṣọ kan ibi ise lo ma nwo yen lo o de wa mu awon eso eleyi o ma nwo won lo si ile ana why anybody be the question be oju ki won o no fi wo jama ah
alainila tayi bi emi mu ni nkan mi ba se mi ran ni mo se le lo walillahi limathalul aala olohun wa fi gbogbo e o nse be ka le fi ronu lati para sodo lo fa fe ko le se la ho ayato ومن من ذكره انه تا تون غدو تون منو با فورا وا جما اون ني اورو نيپا القدر هنا اون ني نيپا انتن بي ني مراتب القدر كي موكو مراتب القدر ابلاد موسي الله يير لا ما سي لو سيتي مبو ان شاء الله اما كان ليست مراتب القدر مراتب القدر ني بي اون ستيجز تي انتن بي ني قدر ايان باس ثرو ko to wa din tan pe ni qada ko to ma se lenu bi se aye wa maratibu ki mo gbinama afa olo afa kan ti wa so gbe do ni oni ilmun kitabatu maulana ilmun kitabatu maulana ha mashiatuhu mashi madha mashiatuhu ilmun كتابة مولانا مشيئته وخلقه وماذا وخلقه هذا ما هو وخلقه وهو إيجاد وخلقه وهو إي ألف أمزة يا ولمد جيم ومدودة بالألف والدال وهو إيجاد وتقدير وتق بالقاف وتقدير علم كتابة مولانا مشيئته علم كتابة مولانا وخلقه وهو إيجاد وتقدير وخلقه وهو إيجاد وتقدير وخلقه وهو إيجاد وتقدير وخلقه وهو إيجاد علم كتابة مولانا مشيئته وخلقه وهو إيجاد وتقدير وخلقه وهو إيجاد وتقدير علم كتابة ninu ta gboro fin ile nu yen martaba akoko ni ti kada da akoko pass through gbogbo ta npe ni kodara yen in to koko gba wa ju gbogbo e ni pe imo olohun imo tala ke imo olohun imo yalla abi maka egbe ko lo ba number fa ni printer pe ya e wa mo pe fun tai ilmun imo tala ke imo tala pe ما الله سبحانه وتعالى علمه السابق دون تو با سيري لاي باتا اولون ان تو كو سيري سين كان ني بي اولون تي كو ما سي ان تو كو سيري سين كان ني بي كيني اولون تي كو سي كيني او تي كو ما سي علم ايغبا تي ما ري وا غبا واجو بي نكو باي مو فكو سيري نكو باي مو فكو سيري نكو باي تولون ايمان تي كو دوو بي مو يبي كين كان يو لو ري ilé ayé tí mo fẹ́ dá àwọn èèyàn tí mo fẹ́ dá àwọn àlùdán tí mo fẹ́ dá àwọn omi tí mo fẹ́ dá àwọn ilẹ̀ tí mo fẹ́ dá àwọn òkè tí mo fẹ́ dá báyìí
iye oke bayi fẹ ko wa nibi kan ti o pada pe Nigeria iye oke bayi ni wa nibi kan ti o pada pe Saudi Arabia iye oke bayi ni wa nibi kan ti o pada pe China iye oke bayi gbogbo oke o so iye pe ti wa nibi kan o so e gbogbo o ti mo pa to wa mo tan kitabatu maulana akosile olohun wa tele iyan lo wa ni alqalam to olohun ko da pe okto o ya ma ko gbogbo nkan imo olohun oba yen olohun wa ni kalkala mi mo ko kale o wa nko olohun da sanmo ni babayi ni babayi ni o ka ko nle ni babayi ni o pa sanmo re yo wa dawun eyan igba ti o to dawun yo ko dawun eda o to dawun eleyi yo ko dawun eleyi awon eleyi won tun wa wa yo pa kala wa nabi olohun awon je olohun benu won awon afa won benu won o ma ke won benu won awon elebo awon omuti awon onisina awon ma ke wu awon afa gbogbo e yo ko gbogbo e ilmu kitabatu maula mashiatu wa qalbu wa ijadu wa taqdiru wa qalbu wa ijadu wa taqdiru kilo koko gba du ninu qadar wa al ilm kilo tele kitaba al kitaba al madha al kitaba olorun ni ki al qalam ma ko kan mashi atuhu in to olorun ti mo yen to ti wa ni ko kole olorun pada wa fe pe in ti mo wa ni bayi ti mo si ni o ko njo si o ya ko ma sele olorun wa fe latodo re yen ni pe ife latodo olorun erongba ko waye latodo olorun yen lo wa tele yun terun ba e ba ti wa pe to mo ti fe ki nkan lo sele nkan yun sese wa sele iyen wa ni al khalqu ki mo pe iyen ni pe wa khalquhu wa hawa e jadu wa taqdi wa khalquhu wa hawa wa taqdi wa khalquhu al khalqu yi oni al martabatu al rabi'ah o lele ke ni pe o ya olorun wa ni ki nkan lo sele o wa da nkan na o wa ni khalqu yen wa huwa oni ijadun oni ka wa pada ni nkan yen ti o exist tele tolorun kan mo lodo ara re to ko sodo ara re to de gbero re latodo re yen olorun sese ma ni ko wa mo waye yen wa ni ijad yo sese wa mo be lati bi aye be tele ha wa taqdirun olorun wa kadara ko wa ma sele igba won ni o wa di kadara ta wa o sese ma wa ri al bayan wa da woni si igba wo olorun ba ko pe ma lift sila iso ke mi ati o mo so ni mo je gbe yin nisin be awa sese kinu iwo sese ma emi na sese ma ni sugbon olorun ba ti mo pe ma ba keude bi oro koda ma pada sapojuwe ke mo fe gbe tira soke ohun ti mo ko to da sama ko to da le 50 alif sana ke dan kankan nu awon eda re 50,000 years ke dan kankan to ti mo be o wa ni kan ko le malaika al qalam ko le tan olohun wa fe gbogbo wa to sele la wa to wa maratibul qadam ni maratibul qadam je melo bayi jama melo lo je meri kila la koko al ilm ala keji al kitaba eleketa al mashia kini tuma al mashia olorun fe o gberu e eleke ri al khalqu o se pe ni ijadu ha maroti mere ni gbogbo tin je kodaro gbodo mo gba bi ko da stage mere ni yi na wa n pe ni maratibu al qadar ilmun kitabatu maulana بلا الله سبحانه وتعالى بمنه وكرمه وعزه وفضله أن يزيدني وإياكم علما نافعا ورزقا طيبا وعملا متقبلا وشفاء من كل داء بلا الله سبحانه وتعالى وما سافوا عني أبو يوروري وسيف يوروري كتب في أنك وكام السؤال في السؤال ما في السؤال وسيبيري إذا لا بوسيري alors on s'en parle de l'école de quoi vivre de l'île
so inshallah to ba tun di ose tin bo a ma tesiwaju lori al-mandhumatul ha'iyya ibn abi daud as-sijistani alayhi rahmatullah allahumma salli wa sallim so bi ta si wa na ni bi al-qadar wa bil qadaril maquduri aykin fa inna قَدِ جِئْنَا وَجِئْنَا أَفْيَاهُ لِيَا مَتُوَ قَدِ جِئْنَا وَجِئْنَا أَفْيَاهُ اللهم صل على محمد يا ابو يلا سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك والسلام عليكم ورحمه الله وبركاته